ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa, báwo ni ọ̀rọ̀ yìí ṣe jọ lójú yín? Báwo ló ṣe rí lójú yín? Àwọn ìtàn tí àwọn Ìbàdàn àti àwọn Ògbómọ̀ṣọ́ ń pa yìí láti fi gbé ọ̀rọ̀ wọn lẹ́sẹ̀ wípé àwọn náà lẹ́tọ̀ọ́, àwọn náà yẹ láti jẹ alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Kí ni ìwòye sì ṣe wípé ọ̀rọ̀ yẹn fẹ́, ọ̀rọ̀ àwọn Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ yìí ó fẹ́ dàbí pé ẹni tí ó jẹ ogún kógún ìtànkìtàn ni ó máa pa, sí ó fẹ́ jọ bẹ́ẹ̀? Àbí Ọ̀yọ́ Aláàfin gan ni fẹ́ dàbí ẹni tó ń wá ẹni tí ó jẹ bàbá rẹ̀ lówó tó wá pàdé ẹni tí bàbá rẹ̀ náà jẹ lówó? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Lórí ètò tí mo ṣe lánàá nípa ọ̀rọ̀ ta ni ó jẹ́ alága àwọn lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn àbí nípínlẹ̀ Ọ̀yọ́, láàrin Aláàfin tìlú Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, mo ní àwọn Ìbàdàn wọ́n ti yarí, wọ́n ní rárá pé àwọn ò ní gbà kó jẹ́ wípé Aláàfin tìlú Ọ̀yọ́ ni ó jẹ́ permanent chairman fún àwọn lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn. Mo láwọn Ìbàdàn ti ń pa oríṣiríṣi ìtàn, àwọn náà ti ń sọ̀tàn, wọ́n ti ń fi ìtàn lélẹ̀ wípé Ọ̀yọ́ kò ju Ìbàdàn lọ. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n fi èrò àti ìwòye ṣọwọ́ sí wa lórí rẹ̀. A mú wá fún yín tí ẹ̀yin náà gbọ́n táwọn èèyàn ń wí, táwọn èèyàn sọ. Ṣùgbọ́n lónìí tuntun ti jáde. Kí ni mo pè é? Tuntun. Ó tún ti jáde. A ti gbọ́ tuntun, a ti rí tuntun. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn Ìbàdàn là ń gbọ́ tí wọ́n ń fi òun léde, tí wọ́n ń yarí wípé kò yẹ kó jẹ́ wípé alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ yóò jẹ́ ohun tí Aláàfin nìkan wàá jẹ́ permanent chairman, bó yẹ kó máa jẹ́ kí n jẹ láàrin àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta ni. Ṣùgbọ́n tuntun tá a wá rí gbọ́, tá a rí òní wípé àwọn Ògbómọ̀ṣọ́ àwọn náà ti wá jáde tán. Kí ni mo pè é? Àwọn náà ti jáde tán. Àwọn náà ti fi ohùn léde wípé gbogbo ìtàn tí Aláàfin tìlú Ọ̀yọ́ ń pa, tí wọ́n ń sọ yẹn wípé ìtàn tó ti kú ni, pé ìtàn tó ti pẹ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ mọ́ ni, wípé Ọ̀yọ́ ni empire, nǹkan kan ní empire, àwọn làwọn nílẹ̀, àwọn làwọn nílùú, àwọn làwọn lágbára. Àwọn ọmọọba ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìdílé márààrún tó ń jọba nílùú Ògbómọ̀ṣọ́, àwọn náà ti wá jáde. Àwọn náà ti jáde, wọ́n ti fòun léde, wọ́n ti sọ̀rọ̀ wípé kí àwọn Ọ̀yọ́ kan lọ sinmi agbájá o, kan gbàgbé wípé Aláàfin nìkan ni ó wàá jẹ́ alága ìyẹn tí ò ní yí padà, permanent chairman àwọn lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn, wípé ó yẹ kí alága ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn kó jẹ́ kí n jẹ láàrin àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta ni. Aláàfin tìlú Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, torí pé kò sí tí ìlú Ọ̀yọ́ ní láti jẹ́ alága lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn táwọn ìlú méjèèjì yòókù náà ní. Ìwé ìròyìn gbé, ìwé ìròyìn kọ, kí wàá ní ó wà nínú ìwé ìròyìn
báwo ni ìwé ìròyìn ṣe gbé, báwo ni ìwé ìròyìn ṣe kọ, màá mú wá fún yín tí a jọ gbọ́. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò fún tèmi. Ẹ má tíì lọ o, à ń padà bọ̀. Otasansan rédíò and TV. Ẹ káàbọ̀ padà. Kí tó máa tẹ̀síwájú, jẹ́ kí n máa rán yín létí wípé ẹ̀yin náà láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí nípa kẹ́ ẹ subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Bákan náà, kẹ́ ẹ máa bá ní pín, kẹ́ ẹ bá ní share àwọn programs tí a bá ti mú wá lórí ìkànnì wa, kẹ́ ẹ sì máa bá ní like ẹ̀, kẹ́ ẹ sì máa fi èrò àti òye tiyín kẹ́ ẹ máa fi ṣọwọ́ sí wa gẹ́gẹ́ bí a bá ṣe mú wá fún yín. Gẹ́gẹ́ bí mo ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, mo ní àwọn mọ́gàjí ìdílé tí ó ń jẹ Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́, ìyẹn àwọn ìdílé ọba nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti fohùn lédè wípé àwọn ò faramọ́ o, àwọn sì takò láti jẹ́ pé kí Aláàfin tìlú Ọ̀yọ́ kó wá jẹ́ pé òun nìkan ni ó jẹ́ permanent chairman ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n láwọn ò faramọ́. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ, bí ìwé ìròyìn ṣe gbé. Tẹ́ gbàgbé wípé mo máa ń ní ohun tí ìwé ìròyìn bá ti kọ, tí ìwé ìròyìn bá ti gbé, ó ti kúrò ní àìwò, ó ti kúrò ní àìsọ, ó ti kúrò ní àìrí, ó ti kúrò ní àìwí, ó sì ti kúrò ní àìgbọ́, torí pé ìwé ìròyìn ti kọ, ìwé ìròyìn ti gbé. Àwọn kàn mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ ni. Wọ́n ní the Mogajis of the Ṣọ̀ún ruling houses of Ogbomoso have kicked strongly against the planned amendment bill to the Oyo State Council of Obas and Chiefs 2025 before the Oyo State House of Assembly that proposes to make the Alaafin of Oyo the permanent chairman of the Oyo State Council of Obas and Chiefs. In a statement signed by the 5 Mogajis, Prince Olawuyi Itabiyi from Aburumaku ruling house, Prince Sikiru Oyeyiola from Gbagun ruling house, Prince Amos Olawale Olaoye from Laoye ruling house, Prince Samuel Oyebanji Oyedeji from Bolanta house ruling house, and Prince Stephen Ilufoye Layode from Odun Aro ruling house. The move is described as an affront and not in consonance with history. Recall that the Oyo State House of Assembly is considering a bill, Council of Obas and Chiefs Further Amendment Bill 2025, to make Alaafin permanent chairman of council. The proposed legislation seeks to revamp and institutionalize the Alaafin of Oyo as the permanent authority and presiding chairman of the Council of Obas and Chiefs, effectively abolishing the rotational chairmanship system among traditional rulers in the state. The Council of Obas and Chiefs Law, Chapter 37, Laws of Oyo State 2000, initially placed the Alaafin of Oyo as the permanent chairman, giving him the authority to convene and preside over meetings while directing council affairs before it was amended.
They noted that the often claimed history of Oyo supremacy ended in 1937 when Oyo Ile was destroyed by the invading Fulani armies. First, a new history began thereafter, emphasizing that it is only the basis of the new history that the hierarchical order can be structured. This is as they cited what they described as the significant contributions of Ogbomoso to the sustenance and evolution of the Yoruba country over the years, wondering why such should be sacrificed. We frowned and strongly kicked against the proposed amendment bill on the Oyo State Council of Obas and Chiefs by the Oyo State House of Assembly that seeks to make the Alaafin the permanent chairman of the Oyo State Council of Obas and Chiefs. The proposal disregards the current history. The statement reads, Oyo had a robust history cherished by all know, but it is unfortunate that trajectory ended with the destruction of Oyo Ile by the invading Fulani warriors in 1937. A new history commenced thereafter, which saw other kingdoms rising to power and importance, and we cannot disregard that. That new history exists today, and the hierarchy of traditional rulers must be based on the new history. It will be an affront to do otherwise. They asserted that the power and authority of Oyo ended at Oyo Ile, founded by Alaafin Oyo, having it beyond sentiment. Sentiment cannot override sense. Sentiment cannot be brought into the matter. The present Oyo, founded in 1875 by Prince Atiba, is different. That is, the reality, though, may be unpalatable. The new Oyo kingdom, in fact, has the imprimatur of Ogbomoso. Its site originally belonged to people of Ogbomoso extraction, and that is the Oja lineage of Oke-Ogede, Okelerin, Ogbomoso. We all know how Prince Atiba substitutiously took over the land. It is also recollected how Oni then constantly appealed to Ogbomoso and Ibadan to secure a new site for the Oyos after the fall of Oyo Ile and were moving from one place to another in the Oke-Ogun axis. Moreover, Ogbomoso protected the fledgling settlement that became today's Oyo in the northern hemisphere. So, Old Oyo Empire is not the Oyo Kingdom. The powers and authorities of Old Oyo Empire are buried at Katunga. We are all proud of its glorious era. To prove the above assertion, the Mogajis further states, and I quote, "The present Oyo lost land dispute cases to Awetan at its borders, and a long-standing land dispute with Ogbomoso ended with the Supreme Court delivering judgment in favour of Ogbomoso against Oyo in 1984, giving first of land to Ogbomoso then. And if Alaafin cannot exercise control over Ilorin today, how can he lord it over Ogbomoso that stopped the Fulani who had their base at Ilorin from penetrating Yoruba land through its route and helping
significantly to out their inordinate ambition to take over the whole of Yoruba land. Ìlọrin to Ògbómọ̀ṣọ́ to Ọ̀yọ́ is a direct road, but Ògbómọ̀ṣọ́ stood like the famed rock of Gibraltar to thwart further attacks on Ọ̀yọ́ Àtìbà. Ọ̀yọ́ Ọ̀rànmíyàn was supreme, not Ọ̀yọ́ Àtìbà, where they are even a tenant. This may sound hurtful, but it is the fact. Our forefathers too achieved prominence and handed over a great kingdom to us, and we won't see it eroded on the altar of sentiment. We have no apology. These are facts people don't know or prefer to gloss over. In addition, Ogbomoso, through its many illustrious sons and daughters, now and then have contributed immensely to the evolution of Yoruba land and Nigeria in diverse ways. To start to mention names will be cumbersome, but it is undeniable. Talk of population, size, and spread. Ogbomoso ranks prominently, so we have a just cause. They maintain their stand by rotational chairmanship of the Council of Obas and Chiefs, saying the Soun had served in the position before during the reign of late Oba Dr. Ladunni Oyewumi Ajagungbade III JP, and would take the role again. So it is not a new thing or unprecedented. We reiterate that we stand by rotational chairmanship. We advise the Oyo State House of Assembly to act in consonance with the subsisting history. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ọba nílùú Ògbómọ̀ṣọ́ bí wọ́n ti fi ṣọwọ́ fáwọn oníròyìn, òun lẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn. Gbogbo tó wà nù tá a kà fún yín yẹn, òun náà ni wípé àwọn ìlú Ògbómọ̀ṣọ́ náà ti yarí wípé ojú ti là, tàná ti yàtọ̀ sí tèní, bèbí ti ń ṣẹ́jú, torí pé ìlú Ògbómọ̀ṣọ́ wọ́n ní kò kéré, wọ́n ní tá a bá ń sọ nínú ìtàn gan, tá a bá ní a tú délẹ̀délẹ̀ wípé ilẹ̀ tí àwọn Ọ̀yọ́ tí wọ́n fi ń sọ wípé àwọn ń jẹ́ Ọ̀yọ́ lónìí, òyìn Ọ̀yọ́ tuntun, wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ilẹ̀ yẹn ló jẹ́ pé ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni, torí pé tá a bá ń sọ nípa àgọ́ ọjà tó jẹ́ pé àwọn ni wọ́n gbàlejò Àtìbà tí wọ́n sì fún Àtìbà nílẹ̀ tó fi ń jẹ́ Ọ̀yọ́ lónìí, wípé ara àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ náà ni àgọ́ ọjà wà. Pé kí la wá ń sọ, kí la wá ń wí tí ìlú Ọ̀yọ́ tí ó wàá máa sọ ìtàn tó ti kú, ìtàn tó ti pẹ́, wípé Ọ̀yọ́ empire kan o, àwọn làwọn lọ́yọ̀ọ́ o, àwọn làwọn nílẹ̀ Yorùbá o, àwọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣàwò, wípé ìtàn yẹn ti lọ, ìtàn yẹn ti kú, kò jọmọ́, wípé Ọ̀yọ́ Àtìbà ọ̀tọ̀, Ọ̀yọ́ Ọ̀rànmíyàn ọ̀tọ̀, pé Ọ̀yọ́ Àtìbà la wà yìí. Tá bá sì sọ nípa Ọ̀yọ́ Àtìbà, ó lójú àwọn ìlú tí Ọ̀yọ́ Àtìbà ìyẹn Ọ̀yọ́ tuntun yìí tó lè bá fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ síbẹ̀ tá ti mú wá fún yín tẹ́yìn náà ti gbọ́ yẹn. Wọ́n wá parí ọ̀rọ̀ wọn wípé àwọn ò faramọ́ o, pé àwọn ò sì lè gbà gan kọjá pé Aláàfin tìlú Ọ̀yọ́ ni ó wàá máa jẹ́ alága títí láéláé tí ò ní yí padà fún ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn, wípé kò sí ní tó burú bẹ́ẹ̀, ní tó sì dáa jù ó ní kí
alága ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn kó máa jẹ́ kí n jẹ láàrin Aláàfin tìlú Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, kí lè ròyìn, kí ni ìwòye yín lórí eléyìí tí àwọn Ògbómọ̀ṣọ́ tí wọ́n tún gbé jáde yìí, ìtàn tí wọ́n tún fi lọ́lẹ̀, tí wọ́n tún fi balẹ̀ yìí? Àṣé lóòótọ́ lọ̀rọ̀ Yorùbá tó ní tí èèyàn bá ń wádìí ẹni tí ó jẹ bàbá rẹ̀ lówó, yóò pàdé ẹni tí bàbá tiẹ̀ náà jẹ lówó. Ọ̀rọ̀ yìí ó fẹ́ jọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ pé alága ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn kò yẹ kó jẹ́ kí n jẹ́, tí àwọn Ọ̀yọ́ tí wọ́n ń pariwo. Ó ti fẹ́ dàbí wípé àwọn Ọ̀yọ́ ń wá ẹni tí ó jẹ bàbá wọn lówó, ṣùgbọ́n tí wọ́n ti ń pàdé ẹni tí bàbá wọn náà wá jẹ lówó báyìí. Torí pé èmi ò fẹ́ gbọ́ gbogbo àwọn ìtàn tí ó ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ò fẹ́ gbọ́ rí. Ẹgbọ́n tí mo mú wá fún yín lánàá lórí ìkànnì yìí tí ọ̀kan nínú àwọn ọmọ Ìbàdàn tó fi ṣọwọ́ sí mi, tí mo mú wá fún yín. Ẹ tún gbọ́ tuntun eléyìí tí mo tún mú wá lónìí tí àwọn ọmọ ọba nílùú Ògbómọ̀ṣọ́ táwọn náà tún sọ yìí. Ṣe rí wípé ọ̀rọ̀ yín ti fẹ́ dàbí ìgbà wípé àwọn Ọ̀yọ́ wọ́n ń taná ranra wọn nídìí, wọ́n ti fẹ́ máa tú tí ó yẹ kí wọ́n tú, tí èyí ó sì rí n tó yẹ kó rí. Wọ́n ní túlétúlé tọwọ́ pòkú lójú. Ìlọ̀rọ̀ yìí fẹ́ dà. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wá, báwo ni ọ̀rọ̀ yìí ṣe jọ lójú yín? Báwo ló ṣe rí lójú yín? Àwọn ìtàn tí àwọn Ìbàdàn àti àwọn Ògbómọ̀ṣọ́ ń pa yìí láti fi gbé ọ̀rọ̀ wọn lẹ́sẹ̀ wípé àwọn náà lẹ́tọ̀ọ́, àwọn náà yẹ láti jẹ alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Kí ni ìwòye sì ṣe wípé ọ̀rọ̀ yẹn fẹ́, ọ̀rọ̀ àwọn Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ yìí ó fẹ́ dàbí pé ẹni tí ó jẹ ogún kógún ìtàkìtàn ni ó máa pa, sí ó fẹ́ jọ bẹ́ẹ̀? Àbí Ọ̀yọ́ Aláàfin gan ni ó fẹ́ máa túlé tó fẹ́ kọwọ́ bòkú lójú? Àbí Aláàfin ni ó fẹ́ dàbí ẹni tó ń wá ẹni tí ó jẹ bàbá rẹ̀ lówó tó wá pàdé ẹni tí bàbá rẹ̀ náà jẹ lówó? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Nínú èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ bá ní share rẹ̀ sórí àwọn social media platform míì tí ẹ bá ń lò. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó ṣe ìrànlọ́wọ́ fún wa, tí wọ́n ra microphone tuntun fún wa wípé ká máa lò láti jẹ́ pé kí àwọn ètò tá à ń ṣe kó tún lọ́ọ́ bá a mọ́ jágere dáadáa. Ẹ ṣé o, a dúpẹ́, àmọ́rírì yín gan. Mo gbé wá, mo fi hàn wá ní orí ètò tí mo ṣe níjẹta àti lánàá. Mo dúpẹ́ gan, ọbẹ̀ Èdùmàrè yóò bá ní dúpẹ́ fún yín. Bákan náà, ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ Mr. Ayọ̀dèjì Ọlábísí tí gbogbo èèyàn mọ̀ sí OBC. Adúpẹ́, àmọ́rírì yẹn gan. Àwọn náà pè wá láti ìlú Amẹ́ríkà, wọ́n pè wá, ṣùgbọ́n ọmọ ìlú Ọ̀tún Èkìtì òní wọn, ṣùgbọ́n ìlú Amẹ́ríkà ni wọ́n fi ṣe ibùgbé. Àwọn náà pè wá ní ìjẹta, wọ́n kí wa kú iṣẹ́ gan. Wọ́n ní àwọn mọ rírì iṣẹ́ tá à ń ṣe, àwọn programs wa pé ni àwọn máa ń wò, táwọn dẹ̀ máa ń tẹ̀lé wa dáadáa. Àwọn náà kí wa, wọ́n sì ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ láti mọ rírì wa. Ẹ ṣé, àdúpẹ́, àmọ́rírì yín gan. Ọbẹ̀ Èdùmàrè yóò bá ní fi ọ̀pọ̀ rọ́pò fún yín lágbára Adẹ́dàá. Tẹ́yìn náà bá fẹ́ wò wípé ó yẹ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí àwọn ètò tá à ń ṣe ká lè máa tẹ̀síwájú, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tẹ́ fi lè bá wa sọ̀rọ̀, WhatsApp line wa òun náà lẹ ti ń wò
lójú móhùnmáwòrán yín yẹn. Bóyá yín sì fẹ́ fi hàn kan ṣọwọ́ sí wa, ẹ fẹ́ fi ràn wá lọ́wọ́ láti lè máa tẹ̀síwájú lórí ìkànnì yìí. Account number tẹ́ ẹ lè fi ṣọwọ́ sí wa òun náà ni ẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Títí ọ̀la tá tún pàdé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di lágbára Adẹ́dàá. Thank you. God bless you.